OK Plus, the conscious creator. Ola le kalo le la do ti a fe lo ki seri ki se kun ode o mo seri fun din di o ifaro mi lorun baba wa ke pe o ola le kalo le la do ti a fe lo ki seri ki se kun ode o mo seri fun din di o ifaro mi lorun baba wa ke pe o a ko fe ti gbere de ete ti e gbo edumare lo ran mi ni se ti mo nje ki nje se o pe ba mi sa mi o Babalawo to gbona ba mi seriki ki fi fa seke aso yo ti to yo ifaro mi lorun seriki oku ato o ola le kalo le la do ti a fe lo ki seriki se ko wa de o seri fun din di o ifaro mi lorun baba wa pe pe o seriki se ko wa de o mu alabe fe mi ifaro mi lorun baba wa pe pe o igbadun te ba lo odun kan lo ma je o ifaro mi lorun baba wa pe pe o gbogbo on di second ni September o lọjọ ibi seriki happy birthday abẹfẹ balawo baji adupe lọwọ ifa onisegun baji aki ọsan yi o akunfẹ mo dupe feledumare mi ẹbun to fun mi to n wulo yi o jọwọ ma se jẹ o tan ko ma wulo naa ọlá mi lẹkọọ seri fun ti mi mi ìrọ̀rùn bàbá ní ọjọ́ òun òun mà ló lé lọ́dún tí sọ́jọ́ yìí o ètùmàrè jẹ́ ó pẹ́ kó tara wájú gbogbo on the second ní september lọ́jọ́ ibi seriki happy birthday abẹ́fẹ́ ká tó lè fihàn jóye ní àárín ìlú o ní láti jẹ́ pé ó ní ẹ̀wù ló gan ni ọjọ́ rẹ̀ kí àná tán fi ń jóye yẹn seriki ṣègùn pátá fún ọjọ́ òun ó rọyìn lọ́rùn gan ni pàjáwé pàtó nípa ìrọ̀rùn bàbá orúkọ yẹn ṣe rẹ́dí ṣe ti rẹ́dí o abẹ́fẹ́ ṣe ti rẹ́dí o torí mo fẹ́ kí n délé òròlù nìyí ọmọ kẹlàwẹ̀ o ajísọdá ọmọ kẹlẹ̀ ogun lẹ̀ ń jẹ́ òkòrè ṣe ọmọ wo yìra o wo yìra dáadáa kò mọ bá rẹ́rúkẹ́rú ẹrúkẹ́rú lálá máa ń wà lẹ́nu kò sọ yìra dáadáa kò má bàárà gbajúgbà gbajúgbà á ní kẹ̀kẹ́ ń so gbogbo on the second ní september o lọ́jọ́ ibi seriki happy birthday abẹ́fẹ́ ìgbàgbọ́ ó má lè wá sí fún ọjà kí ló dé kí ló wá mú ajíṣọ́lá ṣe nínú oko ọmọ kẹlẹ́ ogun àjẹbí ọ̀rọ̀ yọ ọmọ jowújowú tí ọkọ ẹ lẹ́nu ni owú ni ò jẹ́ kí kókó lóbìnrin o owú náà ni ò jẹ́ kókó méjì sílé ẹni bá ṣàgídí tó kókó méjì sílé ẹsọ fẹ́ni yẹn kó wọ́rọ̀ káàkiri lórí kí ẹ ti tó ọlọ́jọ́ ibi òní ìrọ̀rùn bàbá ọlálẹ́kan abẹ́fẹ́ gbogbo on the second ní september o lọ́jọ́ ibi seriki happy birthday.